name is Mary Godwin Orr. Yes, God has been winning all for me every time, even from the womb. Okay, from Ikola or Dusin. So I want to thank God. I'm here to thank God. I'm so happy to be here because last week, Thursday, I could not be here because about 2 weeks now, my body is somehow. And I thank God, God has healed me with his healing hand. In Jesus' name, I'm here to glorify him that I will worship him forever. And second testimony is, I don't know, I just found a dead scorpion. I found the scorpion in my room where I sleep, I wear every time. I don't know how the scorpion enters there. But Almighty that knows how the scorpion entered there, he killed it, I found it dead. But I want to say something so that all of us can learn from it. Before I saw this dead scorpion, God was giving me vision. The vision was like when I was young, I was like under 10 or 12, I remember. Scorpion was about to kill me and my grandmother killed it. So God referred me to that vision. I was seeing it, I say, so I just remember, it's like I remember and I was thanking God, Lord, I thank you, I thank you. I didn't know that scorpion has entered the house and God killed it. I'm here to glorify his name and I want you to say 21. Yes, we'll say after that. Thank you. Amen. Also, yo si sise faye wa. Ani mi nikan ni yo sise fun. Thank you, Jesus. We work for you in Jesus' name. Our mama wa dupe l'Olorun fun itulu asuna ye awon wipe akoko awon shaisan fun obi ose meji sugbon l'Olorun wa awon san loni awon dupe won ikeji pa awon dupe p'Olorun gba awon lowo ko akeke ninu ile awon awon omo bo se ku sugbon l'Olorun je ko nipa buburu lori awon p'Olorun wa ran won leti nigba ton wa ni ewe nigba ti ma akeke fe se won lose ti iya agba to ba won pa won dupe pe Olorun lo pa ile ila koko yi loruko Jesu akeke aye oni ta wa. Praise the Lord. Amen. E ba mo so pe Jesu o se. Jesu o se o. Mo dupe lowo Olorun. Emi ni Esu Obade. Lati Ikola nbi bayi. Ni ro lana mo kon relax ori bed pe mo kin ga dada ti church. Adegun yen fi wa through window. Lesser kese. Oh, me better she sees. Bobarami. Ah, she could anybody. Oh, you are pretty cool. Is that all right? Be it is. Oh, you are very comfortable. I don't know about my lawyer. Oh, Mamma, you para. So, what a good lua. My was it by Lenny. My was it by. What's my good man? Everybody. Amen. Ategun bi oni fe lu o. I mo to ti fe lu. That is everything called that yesterday evening was on his bed and then he just received this cool breeze. He thought it was a cooling breeze, not knowing that it was a what? It was an arrow. But he was thinking he's going to die. But he believed God that if he be able to make it till this morning and come here, that he will receive his healing. And you can see our Father has received his healing, and so also yours shall be possible. Amen. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Christiana Emmanuel. Mo gbe ni off Peace Estate. Ori Olorun si idile mi lati January titi di osu ere mo duwe pe Olorun so ere to dara fun idile mi then nigba ta tun se osu anu o tun fi anu won fun idile mi o si soji na o tun so waji o wo gbo idile mi san owo te ka fi jeun ko je ka lo so hospital o segun fun wa o pa awon ebi mi mo gbogbo ijo Olorun orilede Nigeria Jesu o se o Jesu o se abi ko seun fun wo na e sure loruko Jesus yo jaje monu amo mi substituting God since January up to this moment that is substituting God that God has been faithful to the family and be providing and protecting and healing the family
Orúkọ mi ni Mrs. Owolabi. Láti Abo Colin T Street. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe nínú ayé mi. Àwọn màmá wa kan ni wọ́n mú wa wá bí báyìí ní ìjẹjọ́. Mo ti wà nínú àìsàn ojú, ó ti lé ní ọdún mẹ́wàá. Ṣùgbọ́n nígbà tá a dé bí báyìí níjẹjọ́, wọ́n ní ká lọ ra omi aláyọ̀. Àwa ra omi yẹn, ìgbà tí mo délé, mo mu omi yẹn. Títí di wákàtí mi mọ nǹkan tó ń jẹ́ ìjùmọ̀ o, ẹ bá mi Olúwa lógo. Àti ẹwọ́n yẹn ò dẹ̀ dáa fún Jésù tó ṣe ìnú ayé wọn o. Tó dẹ̀ ṣe ń pàǹtí ẹ náà dẹ̀ ń dára o. Amen. Our mom is appreciating God for what God did in her life. That last week was her first time to be in this congregation. That he has been suffering from fibroid for 10 good years. And last time he came, that was last week, it was the water for life was introduced to her, and she used the water, and since then, every symptoms of fibroid that she has been noticing has disappeared. Today, your own tongue will come. Orúkọ mi ni Taiwo Ajumọ láti ìlú Kọlá. Mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi tó mi wá sínú ìjọ yìí. Nínú oṣù àánú yẹn, mo dúpẹ́ pé Olúwa fi àánú gba èmi àti ìdílé mi àti ọkọ mi. Ní ibi iṣẹ́ ọkọ mi, ogun yẹn dìde láti nǹkan bíi last year. Ṣùgbọ́n Ọlọ́run gbóhùn àdúrà, ó bá wa pàdé ńbẹ̀. Torí pé wọ́n ní pé tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀, wọ́n máa bèrè lọ́wọ́ àwọn pé bàbá báwo lẹ ṣe máa ń ṣe. Wọ́n sọ pé Jésù ò ṣe ni, wípé Jésù ò ṣe ni. Ìyẹn lọ, ńgbò tún di January, ẹnì kan tún dìde sí wọn náà pé bàbá ẹ máa kúrò níbi iṣẹ́ yìí sẹ́. Wọ́n pọ̀ tún sọ fún wa pé nǹkan báyìí ló tún ṣẹlẹ̀ o, mo ní kí ló dé, mo ní ẹnì kan tẹ̀lé ni pé ẹ má wọrí. Ẹni yẹn ó máa kú òun fún ibi iṣẹ́ ni. Fún ìyàlẹ́nu Ọlọ́run, wọ́n gbé ẹni yẹn kúrò nílùú Èkó, wọ́n gbé lọ sí ọ̀nà Abẹ́òkúta nínú igbó. Nígbà tún di nínú oṣù àánú yẹn, ogun yẹn tún dìde ègéènì náà. Wọ́n tún fẹ́ dá wọn dúró èdè gan, wọ́n tún fẹ́ dá wọn dúró, wọ́n tún sọ pé wọ́n mà tún ti fẹ́ dá wọn dúró. Nígbà tó di last week, mo wá ké báyìí, mo sọ fún Ọlọ́run lórí ọ̀tà pé Olúwa, nǹkan èmi ìfẹ́ kó wá sì múṣẹ́ mọ́ nínú ayé wa. Tó bá di sàn di next week, mo fẹ́ kí ìwọ Ọlọ́run, mo fẹ́ kó gba gbogbo ogun iṣẹ́ bá wa ṣe wọlẹ̀. Nígbà tó di ní àná, lọ́ bá dé rọ́nìyà, nǹkan máa ti ṣẹlẹ̀, mo ní kí ló dé rọ́nìyà. Pípọ́ máa ti fún wọn lé ìsàyò, wípé wọ́n sọ pé káwọn máa kú òní ìṣe, mo ní Jésù ò ṣe o. Torí pé ní ìjẹjọ́ mo sọ pé Olúwa wípé ogun yìí báyìí wípé tó bá ti bá mi ṣe wípé ṣe máa jáde wípé ṣe máa yan Ọlọ́run. Torí pé kí ni ojú máa ń tì mí gan láti bọ́ta láti máa sọ̀rọ̀. Torí náà sọ pé Jésù ò ṣe o. Amen. Our mom is appreciating God over her husband since last year. 3 times there was an attempt to retrench the husband from work. And you know what that we have? Effect on the family. But her mommy will come here and pray to God that God, you must do this for my husband. Every once that I've attempted to do that, you have been transferred from that work to another place. And last time in the month of mercy, the same thing repeated itself. But to God be the glory, instead of letter of retrenchment or sack, our father received the letter of promotion. More than this, God will do in your life. Praise the Lord. Orúkọ mi ni Dickness Osungboye. Mo wá láti Ìyànà Pájà. Mo kọ́kọ́ yin Ọlọ́run lógo fún ìgbàlà ọkàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, ọba àwọn ọba, olórí ayé, òrànmọníṣẹ́ fàyàtì. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe lẹ́ẹ̀mẹ. Jésù ò ṣe. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nínú June yẹn, mo ti máa ń wá bìbà yìí náà tẹ́lẹ̀. Ọlọ́run ti fi omi aláyọ̀ yẹn, ó ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu nínú ayé mi. Tí n bá mu mi yẹn, níjọ́ míì, màá kàn rí wípé mo sùn, mo lálà. Bí mo ṣe ń lálà yẹn, màá wá rí pé mo wá ń ya aràn, aràn gan. Ìgbà míì Èkó ló, a máa jáde ní gbogbo ara mi báyìí lójú àlá. Tí n bá ti jí màá ní Jésù ò ṣe o. Gbogbo nǹkan burúkú Ọlọ́run ti bá mi sì dànù nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí omi aláyọ̀ yẹn. Ẹsẹ̀ mi yìí mi ní lè bẹ̀rẹ̀ dáadáa. Tí n bá fẹ́ gun stẹ́ǹpù, ẹsẹ̀ mi máa gbọ̀n ni. Bọ̀ láti ìgbà tí mo ti ń wá bíbà yìí, tọ́ bá sọ pé
gbogbo nkan ta le se ka ma se ma sa ma bere si ni fo kakiri mo dupe lowo olorun pe olorun sawota aye mi nigbati o wa di on the 4 June last year ni this year mo wa bi bayi mo ru awon kokan lokan to je pe o je ibanu je gan fun mi mo sunkun ni nijo yen mo ekun gidi ni mo sun nijo yen nigbati awon oranse olorun to wa ba ton ri bi mo se sunkun won lati fun mi lori ofe lati ri daddy to ran ni ropo njo yen mo wa ri daddy emi o mo wi pe olorun kuku ti ri mi tan ba se wa ni kiri daddy ngba to kan mi ti mo ri daddy ni daddy ni se mo le ni suru ka won damu eyan lohun tan oju de nkan mi njo yen mo ba ni a mo ni ma ni suru na ba ni kin lo sibe yen ki ma lo gbadura lori awon omo mi mo ba bere si ni gbadura yi titi mo sa bere si ni gbadura yen lori sirisi titi di nkan bi fo nbe yen ase satani ti gbe po si kale ni waju omo mi kan o ti gbe ko to iku emi o kuku si mo oju ma talugi ni mo ni mo ririn ajo yen ni jo Thursday ngba to di idaji Monday no ba call mi pe hello nkan bayi bayi sele o pe lagbaja o wo toilet ngba teyan sun sinu ile inu ile nbe na ni toilet wa flat ni won lo to de loto aso ti doku bo se subu niyan o ti doku lo iyawo omo iyawo kan gbo gbi pe nkan jabo lo n ba gboju soke lo gbogbo nipa nkan o jabo palo ke lo ko desin aso ko lo ti subu sile nle mo wa dupe lowo olorun alaye nitori pe nigbati mo gbo oro yen eru ba mi gan eru ba mi aya mi ja nitori pe opolopo eyan be to ba subu be nkan buruku lo ma resort si mo wa dupe lowo olorun ori oke yi mo dupe lowo olorun ti gbogbo pa ti gbogbo agbara wa lowo e pe olorun ti o je ki n foju sunkun olorun ti o je ki omo ko deru fun mi olorun ti o je ki ogun ro paro se ko wonu idile mi olorun ti o je ki omo mi ko wa ni koma mo dupe lowo olorun lopolopo mo wa n so fun won mo ni omi yen mo ni ka ma mu ni time to time mo ni ka ma mu won wa bere si ni omi yen won lo si hospital won se won ya photo won se history gbogbo photo si won ya won ri nkan kan mo ni mo ti so fun yin pe yin le ndara yin laamu pe ise satani ni mo wa yin olorun alaye logo oba ti o je kin foju sunkun oba ti o je kin fara gba awe oba ti o je kaye ma wa ki mi pele e ba mi ki jesu mi po se un kan abi ko se fun wo bo se balayoyo loni won ba oyo ju be lo our mommy said she didn't go for God did in her life that since she has been in this church God has been faithful to her that oftentimes the prayer water does Lord in her life but she shared one that any oftentimes that she drinks this water that was particular time he drank it and he saw in a dream that earthworm were coming out of her earthworm and she also saw that anytime she drinks it she'll be passing out worms from her body but she has prayed God that God give her grace to be alive. And so I'm sure God that God has been faithful over the children. That last time she came here, she was here weeping based on some challenges and problems. And he was giving prayer to see her father and the Lord. And this faithful day, he was in haste to leave this place as early as possible. But her father now told her, will you be a little bit patient? And she spent more than hours praying without her father there. Her father just gave her a prayer point, pray over your children. On knowing that there was a particular child that ought to be buried that period, and 3 days after he received a call that one of the child slumped while going to the toilet, even without the family of that child being aware. But our mother is appreciating God that today the child is alive, the family is alive, and she's alive. He called you to my mom, Padano Mirimiri, Loruko Jesu Koni. I want you to learn a lesson that patience has brought that for our mother. Tell your neighbor, be patient. Yes. I'm Sister Ayotade from Majiagbe. I give God the praise, the King of Kings, the Lord of Lords, the Alpha, the King of Israel, Jehovah Overdo, that overdid things in my life.
we choose a date for my children, for my daughter intro, and God really took control. He was actually there because some people that wanted to come and do their evil assignment, I actually saw them and they failed because God was surely in that place with his angel. I thank God those that came from Abeokuta to and fro another environs. They came and they went back to their home safely and nothing happened. The food, everything. They were even happy, blessing us for the fine food they ate. I give God the glory because it is God that have done it. And I know that God is actually in this place. Jesus is the King of Kings, Lord of Lords. I thank you. I give him glory. I give you honor for what he has done for me. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Amen. Amen. What call Lord for you to lash in a year? Pe o se pataki to fu won ni orefe lati sasiori ninu mommy mo ti won se fun mo won awon to wa lona jiji rere oluwa mu won dele won layo atalafia o si pese fun won o tu se onja ladidu fun won eyi to se kinu gbo awon ota to foju ri pon bo wa sise bi oluwa tu doju ti won lojo nkan eye iwa atomo re oluwa yo doju tota. Praise the Lord. Oruko mi ni Mrs. Evangelist Abiola. Mo wa lati ilu Kola. Mo fe korin kekere kan. Mo fe jeri sagbara Olorun. Mo dupe lowo Olorun gidi gan tori pe lati odun ti mo ti mama mi ti bi mi. Mi ti riru eri. Mo ro pe ngba to ku ose kan. Mo so pe on the 30 ni mama pe bye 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 bye. Esu bere si gbogun. Emi yin kan mama wa fun mi ni pe se o ro pe wa dijo na ni. Mo ni wo Olorun ma dijo na loruko Jesu ise to ran mi mi o ti se de njijo na Oluwa mi mo ro pe last Thursday ngba ti mo wa bi mi ti e fe wa rara toro re mi aya ndun mi gan be le mi yan so fun pe aya yi lo ma pa e o le dijo na mo ni ma dijo na loruko Jesu mi ni ri laburu awon omo mi nko emi yan mo so fun mi pe nje to ba ku ba awon omo yin bo ni won se fe ma se mo ni eyin ni ku loruko Jesu. Mo wa dupe lowo Olorun mo wa lo bi kan ngba ti mo wa bi njo Thursday mo bere si yi ibe yen ni mo joko si tori mo late mo bere si yi lele be yen gbogbo bi baba se ngba adura mo kan yi lele ni mo bere si gba adu mo bere si se bi baba ni ka se mo wa lo si bi kan njo Thursday bi mo se joko bayi si di tap ti mo n foso be ni mo kan ri mo le na to tan yi mi kaakiri bi ti mo joko si mo wa boju soke mo ni ta lo tan touch light si mimi re ni kankan sugbon emi yen so fun mi pe o ti bo lowo oku. Mo wa ri pe igbaya yen lese kese ti mo le yen tan si mi igbaya to ro mi yen kan stop ni di o ni ti wa mo wa nwaju Oluwa igbaya yen o ti so mi wo mo de wa dupe lodo Olorun wi pe oni gangan ni mo pe 57 years oni gangan ni mama mi bi mi nitori na e ba je nkorin ajaga mi bo Jesu o ma se Olorun ayo mo wa dupe o baba ajaga o ajaga mi bo Jesu o ma se Olorun ayo mo wa dupe. Atewo yen o de da fun Jesu to se inu naye won. Amen. Our mom is appreciating God for what God did in her life. That since she has been born, she has never gotten the thought she had this year. That when it was some days to her birthday, 30th today, that she had this thought without her. Mama, sorry. She had this thought in her heart that she will die before the day of her day. And she refused this and she was nullifying this thought in her heart. And to and to fulfill this, last week Thursday, she had chest pain, and the thought came again, you will die through this chest pain. And she got into the program, and she started rolling on the floor for the Lord. And by the time she got back home, the same Thursday, in her working place, where she was just doing particular thing, domestic work, she was illuminated, and then she couldn't find who was illuminating her. But she had a voice that told her that God is doing it. And immediately, she was illuminated. The chest pain disappeared, and since today, and she has received her healing and deliverance. And the thought now came back and told her, you are delivered. And today she clocked 57 years. More than this, God will do in your life. Praise the Lord.
Mrs. Sarah Adedoyin Balogun. Mo wa lati estate block 148 Plassey. Now, January mo ti wa bi gbeyin. Mo sick terribly. Tori pe baba wa ra ile plot kan si Jebu. Won pa baba wa, won tun fe nowo gan ni. Sugbon gbogbo gba ti mo sikin ma npe daddy ko gbe. Mo to adede ana bayi. Mo ka Bible, mo wa so fun Olorun pe boye ma wode church loni, ma wode be. Mo gba to wa do wole mo wa pe daddy, daddy gbe. Ah, inu mi ti dun. Mo ni ah, oni battery ti lo ile. Oro Balogun orun ni. Oni ohun oya la nti Jesu ma wole, sugbon ko sa ti so ki koran kan. Fun ohun ara awon oya. Bo se bere si ni pray fun mi niyan. Inu mi dun. Won ni ma so pe Jesu se, Jesu se. So, mo sa so pe Jesu se titi gba to de ra daro yi. Mo wa mura. Mo wa nbo sugbon ni gbogbo e oju mi kan mamu oju mi o kan mamu ni gbogbo e sugbon mo dupe lowo Olorun tori pe mi ni mo wa yi mo wa dupe lowo mi sisa kan ni lo ngbe omi bag kankan wa fun mi mo dupe lowo baba wa ni Oluwa e pato fun Jesu laye mama wa. Amen. Our mommy is so happy. Lord, call Jesus. Our Nikuko Gigi. Our mommy is appreciating God that God delivered her from death. That since January she attended this program and she has been so sick that she often called her father in the Lord, but no avail. But yesterday she decided in her heart that either her father pick a call or not, that she will be in program today. Either she crawled down there or she jumped down here. But to her surprise, God gave her father privilege to pick her call and father pray for her. And she heard this morning sharing her testimony of deliverance. Praise the Lord. Praise the Lord. Mo dupe lowo Olorun. Oruko mi ni Esther lati Moshin. Mo dupe lowo Olorun mo yan Olorun logo mo fi ogo fun Olorun. Mo da ogo pada sodo Olorun fun ore ofe ati anu e lori aye mi tori te ba se ore ofe Olorun February ni ba ti ku. Mo yan Olorun logo tori pe nigba ti isele yen sele ti sickness yen bere. Were were ni mo koko ro pe re ni but ko to kin to mo o ti di nla but mo wa lo si awon eyan egbon mi wa so pe kin lo si hospital tori mi e ma mi like e but ngati pe jo oko test o se opolopo test ni mo pass through mo on fun mi ni test orisiri but bi mo gba ti mo se test yen te mo gba ti mo pa gba we test mo je le ma ona si waju Olorun Olorun doctor so pe kin lo se test ko to mo on to se mi but wo o ni die but along the line ben bi mo se appear si mi ni yen. But Olorun bere ise lati ibe pa ti mo tun wa te kini e tun wa bere lekeji mo ki satan ni wa hale lekeji but pa to wa de mo tun lo elekeji mo lo hospital to ni ki mo tun lo complain iwe ku na gbele mi lowo ani ki lo se operation ki oni ki lo se surgery mo ni ki lo je surgery oni operation lo je be mi ne mo ko but mo wa wa sibi mo wa mu we wa fun daddy pe daddy o ma ni ki lo se surgery daddy so oh o pray for me one big lo saying kule ki shalom adupe lowo jesus pe jesus o se but mo bere si so pe jesus o se afa ma lo bi going to 1 hour but won so fun mi pe ogun ti se ke ma lo mo dupe lowo olorun mo yan olorun logo pe lati gba yen olorun de gbagbo emi ti won ni ma se operation mi o se operation leni mo wa laye praise the Lord. Amen. Our mom is actually going for deliverance from death. That since February she was have died, she carried out test, and after that she had another test for surgery. But she brought the result back to her father in the Lord down here, and her father asked her to be saying thank you Jesus. And after thank you Jesus, she was delivered, and she has shared her testimony. Praise the Lord. Oruko mi ni Arabinrin Rebecca Ogbama. Lati Somodu. O sele pe last week o se to koja ni Tuesday o ni omo tutu kan ton mu wa si school wa so but won lo si break leyin break ton la gogo omo yen o bo ta kuro in school won omo so emi o de si school mo ti kuro in school gba yen but igba ibi ti mo wa mo ko fe rest ni emi o je ki sun emi e kon ni ki ma so pe Jesu o se wa dede mo bere si ni dupe Olorun mi mo pe omo to fe sonu Olorun fe fanu gba omo yen fun mi so ko pe ni mo gbo ni won wa mi wa pe a won wa omo bayi baba yo mo ni bawo lo je won ni gba ti break so won fe wole ni won ri omo yen mo so the glory of God asa n wa omo yen
but Olorun fun mi ni fokan bale pe won ma ri omo yen. So titi awa omo yen nkan bi 3 or 4 la ri omo yen. Mo dupe lo Olorun oba to je ki oju ti mi oba ti o de ko won so mi loruko to n se titi mi. Mo dupe lo Olorun ori oke tori pe to ba n sori oke mi mo bi satani oba se ile aye mi tori idile ti mo ti jade o ni agbara. Mo dupe lo Olorun lori baba wa prophet Matthew Omolewa tori to ba se ise iranse won satani oba ti se aye mi basu basu. Mo dupe lo Olorun fun anu lati mo ri gba lori oke. Praise the Lord. Amen. Loruko Jesu awon mo wa oni sonu awon mo Mr. Chidin God for God day that God helped her in her school to be able to find a lost child, just an intake into a school, and after the break she walked out of the school without any person's consent, a very young child, but to God be the glory, God find out the child. Ohun gbogbo to ti sonu to fara sin to fara pamo loni Oluwa ti wa won ri. We appreciate God for what God has done in the life of this person. We appreciate God that throughout this month that God healed her from sicknesses, and the power of restoration rest upon her, and in all ramifications of life, both herself and the family, God has been faithful. Won dupe Olorun pe Oluwa fi osi to won sile ko ni de aisan o si gba won la ni gbogbo ayita aye won. I want of our sister too also appreciate God that God saved a brother from a multiple accident far away from this nation abroad, and God did not allow him to lose his life or to lose the passenger in the same car. Won dupe Olorun pe Oluwa gba arakunrin awon ni ile okere lowo accident ijamba oko eyi to e ko mu emi re ati en tojo gbe to e ko mu lo. And this person also appreciate God that God healed her from all sicknesses throughout this month, and God perfected her healing. Won dupe fun iwosan pipe ninu agbo ara won. And another person appreciate God for God day that he attended, he wrote 3 exams, promotional exams, that God was faithful, God made her pass it. And lastly, the interview day, instead of her to be interviewed, she was vindicated. By the time she appeared in the interview room, and the people in the room said, mommy, it's you, don't worry, go, you have passed. And so, and God perfected the promotion. Loruko Jesu igbegawa loshu loshu to nbo koni koja wa. And also appreciate God for God provision over herself and the family. Won dupe fun igbega to Oluwa fifa won pe awon se idanwo meta Oluwa mu won yege nigba to ko oro iforo wa ni lenuwo nigba ta won yo si ara iforo wa ni lenuwo yala ko foro wa won lenuwo se ni won se kini o ni won ba won dowe ke pe mama eyin ni e ma lojo e ti se idanwo e ti passi ati koruko yin fun awon to yege loni o yege o de soro mo ni loni o yege iwo ti o mo pe Oluwa ti se ninu aye ti re lati dupe ninu aye awon to mi sisi Oluwa gbola. Mo wa lati Iseri. Mo dupe lowo Olorun fun ti Olorun se fun mi lori oke. So awon daddy ni ka ma so story tin ba ni ki ma so nkan ti Olorun se fun mi. Igba ti mo wa mi ma raye wa ni Thursday. Bo awon daddy wa lo ma wa won wa ran mo gba ti mo loyun omo won wa ran awon daddy wa si mi pe mo nilo adura o pe kin wa. Gba ti mo de wa lojo yen won so fun mi, won fun mi lawon psalm kan pe kin lo ka pe ma ri anu gba. Lóòótọ́ tí ìránṣẹ́ Ọlọ́run bá sọ nǹkan fún yàn kéèyàn kó lọ ṣe torí pé ó nìkan tán ti rí. Ibi tí mo rẹ́gísítà sígbà tí mò ń lébọ̀ ọmọ yìí bọ́ ṣe rìjẹ́ẹ̀tì mi nìyẹn. Wọ́n dẹ̀ ní kí n lọ ṣe test. Wọ́n dẹ̀ ní máa lọ ṣe test o pé ó yẹ kán mọ̀ bóyá mo lè dọ́mọ bí bóyá mi lè dọ́mọ bí ní 12 o'clock. So ìgbà tí àwọn mọ́mì tó introduce wa sí bí wọ́n wá pe àwọn dádì lóru. Bí mo ṣe dé General Hospital kò sí doctor, wọ́n wà on strike, mo rí nọ́ọ̀sì méjì. So bó wá gbàdúrà fún wa, wọ́n ní màá rí àánú gbà. Bí mo dẹ̀ ṣe ń wọlé nọ́ọ̀sì àkọ́kọ́ níbo ni mo ti wá, ṣé mo rẹ́gísítà síbí? Mo ní mi rẹ́gísítà, wọ́n ní mo dẹ̀ wá ń bọ̀. Mo dẹ̀ rò pé ibi náà ni màá bímọ sí. Mo ní lágbára Ọlọ́run pé ibi ni màá bí ọmọ sí. So bí mo ṣe wọ́n lóun máa mú mi lọ sọ́dọ̀ nọ́ọ̀sì kejì yẹn pé tó bá ti gbà mí pé mo ní lọ́ọ̀kì nìyẹn. Bí mo dẹ̀ ṣe débẹ̀ lóòótọ́, oníṣẹ́ tó ń fẹ́ ṣe ó ní àánú ni o. Mo ní kó ṣe é pé kò ní séwu lágbára Jésù. So bí mo ṣe débẹ̀, mo dẹ̀ bímọ náà láyọ̀ àtàlàáfíà. Within 2 hours mo dẹ̀ bímọ. So mo dúpẹ́ nítorí àwọn dádì wa yìí, wọ́n rò pé ta lélẹ̀ mi ṣe fún mẹ́mbà. Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Ìwò yìí last year hospital mo wà tára ọmọ náà ò dá. Àwọn ló tún wá fọmọ lórúkọ. Wọn ò dá mi mọ gan o, wọn ò mọ̀ mí báyìí. Mo tó mo gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé.
Amen. Oto Esmo. Oto gba te tin wo mo mo. Oto gba o te tin wo mo se ti. Ah, mo o pe ki to marry ni sa. Okay. Ah, asito bi 25 years. To marry. God bless you, ma'am. More anointing in Jesus' name. Amen. Our mom is appreciating God for what God did in her life, that God delivered her safely of this baby, that she doesn't have time to come on Thursdays, but our father in the Lord sent the husband to this, our mommy, that this mommy needed mercy. And truly, on the day of her delivering, the hospital she registered rejected her, and she went to general hospital on the period when the doctors were on strike. But to God be the glory, just a nurse. And through the prayer of her father, God will show her mercy, and she saw mercy, and the baby is alive, and the mother is also alive. Praise thy Lord. Praise thy living Jesus. Oruko mi ni Yafi Elizabeth Odubote. Mo wa lati Ayobo Megida. Mo dupe lowo Olorun abo fun ipamo lori bi lori awon omo mi. Mo dupe ni omi alayo yi. Omi gbona omi ho o dajo mi ni itan. Apoti ti mo fi joko kishin o ye o pon dajo. Ma mu omi alayo yen. Mo wa mo joko mi mo tin ma se o nta bi gan mo amo mi ala mo abusi mo abusi o wa lo o wa tu a ko le ko se kankan mo dupe lowo lo mo dupe lowo olorun pe fence owo pa oko omo mi ati awon to wa ba sise fence ile ni ko odu mo wa tu dupe lowo olorun pe omo mi bimo okunrin oko omo iyawo omo mi o bimo okunrin mo wa tu dupe lowo olorun fun abu e fun iyanu lori awon omo mi mo dupe mo yi oluwa e pa to fun mama amen ta lo se yi our mother is appreciating God over a series of things that God protected her, God delivered the children safely. He also appreciated God that God did not allow the children one of the child to die through the collapsed fence at his residence in Ikorodu. Mama also appreciated God that God used the prayer water to cool a hot burn water upon her. And God have done much in her life. Has He done your life too? Praise the Lord. Hallelujah. Mo dupe ni owo Olorun fun abo. Emi ni ama dele lati Animoso. Mo dupe ni owo Olorun fun abo re pamo re ati anu re lori emi ati idile mi. Mo dupe ni owo Olorun lori omo mi obinrin to ti marry. Fun odun to ti pe sha for auto 8 years sha Olorun wa ba mi bless eni omo obinrin lanti o agbohun ya agbohun omo Oluwa seun mo tu dupe lori omo mi obinrin to se igbeyawo o ti wa oko ti pe sugbon mo dupe ni owo Olorun o ni suru o fori ti Olorun de ba mi fun ni oko ti e oko to mo Jesu Kristi ni Oluwa ti Olubala e ba mi Oluwa logo mo tu dupe lowo Olorun lori awon omo mi to wa ise Olorun ba mi pese ise to da fun won to e ba mi fi yin fun Oluwa amen. Our mom is appreciating God over a daughter that has been waiting for 8 years, that God gave the daughter a child and delivered her safely. Our mom is also appreciating God over a daughter too that had been waiting for husband for so long, looking for the face of God, that God granted the daughter a lovely Christian husband. You also appreciate God over her life, our protection over her life, and provision.